Nítorí Kanu, àwọn ọlọ́pàá ti gbé Ṣoworẹ lọ o. Olùdíje fúnpò ààrẹ orílẹ̀-èdè yìí nígbà kan tó tún jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn Ọmọyẹlé Ṣoworẹ láwọn ọlọ́pàá ti fi páńpẹ́ òfin mú nínú gbàgede ilé-ẹjọ́ gíga ìjọba àpapọ̀ kan nílùú Àbújá. Àárọ̀ òní tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 22 oṣù kẹwàá ni wọ́n mú Ṣoworẹ lásìkò tó ń lọ dúró fún ajìjàgbara fún orílẹ̀-èdè Biafra ní Nnamdi Kanu ní kóòtù. Nígbà tó béèrè pé kí ni ẹ̀ṣẹ̀ òun, àwọn ọlọ́pàá sọ fún un pé kọmíṣánná àwọn ló pàṣẹ pé kí àwọn gbé wá sí ọ́fíìsì bó tilẹ̀ jẹ́ pé wọn kò rí ìwé ìpè kankan fi sílẹ̀ láti mú Ṣoworẹ, síbẹ̀ wọ́n gbé lọ. Ẹ ò bá gbàgbé, Ṣoworẹ wà lára àwọn tó fẹ̀hónú hàn nílùú Àbújá lọ́jọ́ Ajé ọ̀sẹ̀ yìí fún ìtúsílẹ̀ Kanu. Níbi ìfẹ̀hónú ọ̀hún làwọn ọlọ́pàá ti mú èèyàn 12 tó fi mọ́ agbẹjọ́rò Kanu lórí ẹ̀sùn pé wọ́n kọ etí ọ̀gbẹ̀yìn sí òfin tí wọ́n sì dí ìgbòkègbodò ọkọ̀ lọ́wọ́ nílùú Àbújá.